ọ̀pọ̀ àwọn èèyàn pàápàá àwọn òṣèré tíátà ẹni orí wọn máa wú nígbà tí gbajúmọ̀ òṣèrébìnrin nì tí gbogbo èèyàn ń pè ní ìyàwó aláàjì lásìkò èyí tó tún jẹ́ aláàjà tuntun ìyún aláàjà Mercy Aigbe nígbà tó kọ ọ̀rọ̀ ìwúrí àti ọ̀rọ̀ ìmọrírì tó kọ ránṣẹ́ sí gbajúmọ̀ òṣèrékùnrin nì Adeniyi Johnson tó sì jẹ́ kó dìímọ̀ pé láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà táwọn jọ ń ṣeré ẹnìkan tó jẹ́ pé ó wà tí ò wù ọ̀dàlẹ̀ tí ò wù ojúṣàájú tó sì wùwà ọmọlúwàbí fóun tóun ò lè gbàgbé tó sì jẹ́ pé ó yẹ kí ọ̀pọ̀ èèyàn kí wọ́n máa gbọ́kànlé àti wípé kò wà bí ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ òṣèré ẹ̀ bó ṣe ń hùwà òní ní Adeniyi Johnson. Òjijì ní Mercy Aigbe ló gba orí ẹ̀rọ ayélujára lọ láti lọ kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti rìn kan sára sí Adeniyi Johnson. Ó jẹ́ kó dé mọ̀ pé ipa tí Adeniyi Johnson kó nu fíìmù òun tí yóò bọ́ sórí àwọn sinimá nínú oṣù kejìlá tó ń bọ̀ èyí tó pe àkọlé ní Thin Line ó ní ipa kékeré mà kọ́ ó ní Adeniyi Johnson tó jẹ́ ọkọ gbajúmọ̀ òṣèrébìnrin nì tẹ́lẹ̀ Tóyìn Abraham tó pè yẹn mọ̀ sí Tóyìn Àmàkù ó ní ipa tó kó nu fíìmù Thin Line ó ló kọjá sísọ ó ní kì í wá ṣe pé kópa nìkan ó ló tún wá kópa ńlá lórí bí fíìmù náà yóò ṣe dáadáa bí yóò ṣe tà àti bí ìlọsíwájú yóò ṣe bá òun. Mercy Aigbe ní pẹ̀lú ìrírí tóun ti ní nídìí iṣẹ́ tíátà Yorùbá àti báwọn gbajúmọ̀ òṣèré tíátà ṣe máa ń ṣe sáwọn ó ló ní ojú ẹni tó lè wà bí Adeniyi Johnson tí yóò fẹ́ ire fún ọmọlàkejì ẹ̀ láì ṣojúṣàjú orílẹ̀ yìí òun mọ rírì ẹ̀ o òun sì ń sọ fún gbogbo àwọn òṣèré tíátà pé bí wọ́n bá lè máa ríru Adeniyi Johnson lẹ́yìn wọn báyìí ó ní ayé àwọn òṣèré tíátà kò ní pẹ́ máa dáa ju bó ṣe wà yìí lọ. Gbàrà tí Adeniyi Johnson rí ọ̀rọ̀ tí Mercy Aigbe kọ inú náà ti lọ kọ̀rọ̀ sí i tó lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ kó dì í mọ̀ pé ìyá yìí ẹ̀gbọ́n mi pàtàkì òun nífẹ̀ẹ́ rẹ o tó sì jẹ́ kó dì í mọ̀ pé nítorí náà ti ṣe fóun kì í ṣe nǹkan kékeré kódà ó tún dúpẹ́ lọ́wọ́ ọkọ Mercy Aigbe ìyún Alhaji Kazeem Adeoti tọ́pọ̀ èèyàn mọ̀ sí Adekaz. Ní báyìí ọ̀pọ̀ àwọn èèyàn tí Mercy Aigbe tó kọ̀rọ̀ fún pé kan ṣáà máa bóun dúpẹ́ lọ́wọ́ Adeniyi Johnson kan sì máa bóun fàdúrà ránṣẹ́ sí iná fàdúrà ránṣẹ́ sí ọkùnrin tó tún pè ní bàbá àbejì nítorí ìbejì tíyàwó ẹ̀ ṣe yẹ̀dùn bí fún náà tó sì jẹ́ pé àdúrà ńláńlá náà fi ń ṣọwọ́ sí i.